àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o, àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan, Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láṣẹ ní ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah, kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa, ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa, ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù. Ìwà ni ó kù wá kù, ẹ̀sìn ni ó kù wá kù. Ohunkóhun tá lè dá ká fi gbẹ́sìn ìga. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, à ń ṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni, tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Láṣẹ ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sókà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sókà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتمه الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tí Ọlọ́run fi ṣe òpin àwọn ànábì, Ànábì tó ṣe wípé lẹ́yìn rẹ̀ ànábì mi ò ní dé mọ́, Ànábì tó ṣe wípé Ọlọ́run fún ní the final book and the last testament, Ànábì tó ṣe wípé tó bá di jọ́ ọ̀gbìn alkiyama òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kí ó máa bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀, agbogbo àti àárín ní erépa òjíṣẹ́ Ọlọ́run bá náà títí dijọ́ kan yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim. Títí di ọjọ́ kan, ọjọ́ tí Ọlọ́run ọba àlékè ọlá tó jẹ́ pé fúnra ara rẹ̀ ló mọ̀ọ́mọ̀ design
ọjọ́ tó ṣe wípé ẹ̀mí kan ò ní lágbára lórí ẹ̀mí kejì wal amru yawma idhnillah tó jẹ́ pé ọlọ́run ọba nìkan òun náà ni ọba tí ó máa wà nípò àṣẹ níjọ́ náà tẹ́nìkan ò sì ní yí lọ́wọ́ wò ọjọ́ tó ṣe wípé gbogbo tí ó bá jẹ́ àǹfààní fún yàn téèyàn ń wò bí authority téèyàn ń wò bí priority téèyàn ń wò bí pé pẹ̀lú kiri yìí o I am something anywhere and everywhere in the world. Ọlọ́run ní ọjọ́ tó ṣe wípé ọjọ́ tí nǹkan yẹn ò ní wúlò illa man atallaha biqalbin salim àfi ẹni tí Ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà. Láàrin ìṣẹ́jú bíi mélòó kan ẹ fún wa nísìnyí o right back inshallah. Láàrin ìṣẹ́jú bíi mélòó kan àwọn arábí wọ́n tún ti ṣe bí wọ́n ṣe ń ṣe láàrin ìṣẹ́jú méjì á padà nísìnyí pẹ̀lú wọ̀ọ́lọ́. Mashallah. Ẹ má bínú iná ló ṣe ṣẹ́jú pẹ̀lú bí àsìkò ti rí. Náà yawma la yanfa'u malun wala banun ọjọ́ tó ṣe wípé gbogbo tá a bá ní ìkọ̀kẹ́ òní wúlò ń bẹ̀ illa man ata Allaha biqalbin salim àyàfi ẹni tó bá dé síwájú Ọlọ́run pẹ̀lú ọkàn àlàáfíà àyàfi ẹni tó bá dé síwájú Ọlọ́run pẹ̀lú ọkàn mímọ́ àyàfi ẹni tó bá dé síwájú Ọlọ́run pẹ̀lú ẹni tí Ọlọ́run ọba yóò tẹ́wọ́ gbà níjọ́ náà abẹ́rẹ́ ọba àlekè ọlá Ọlọ́run kó wọ́n ṣàìṣe wá nìkan nínú àwọn tí ó dé dáadáa níwájú Ọlọ́run la hawla wala quwwata illa billah. Akin tó wọnú tí a ní lónìí is another great episode inshallah. Bó tilẹ̀ jẹ́ pé àrọ̀rá ń ṣe in series so that a lè máa bá lọ àkànní máa da ọ̀rọ̀ lẹ̀ bẹ́ẹ̀ torí pé
ọ̀rọ̀ Christianity goes a long way. A gbọ́dọ̀ máa jẹ mọ́sà àwọn létí etí. A gbọ́dọ̀ mú in such a way tó jẹ́ pé ẹni tí wọ́n ka Bíbélì rí lójú rẹ̀ gan èyí tí wọ́n ń sọ yóò yé. Torí pé pẹ̀lú bá ṣe ń ṣe iná ẹ̀rí Christian mi ò ní ẹ má dáhùn àwọn mùsùlùmí yẹn wọ́n ń dorí Bíbélì kodò. Wá sọ fáàsì ta dorí ẹ̀ kodò. Àwọn mùsùlùmí yẹn wọn gbọ́ Bíbélì yé wá ṣàlàyé ń tà àgbọ́yé ń bẹ̀. Ṣé bíbí nǹkan ò bá yé yẹn wá ọlọ́ni fasalu ahla dhikri in kuntum la ta'lamun. Bọ́rọ̀ ò bá yé yín ẹ béèrè lọ́wọ́ àwọn tó yé wọ́n sì ṣàlàyé. Ṣùgbọ́n èyí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ ọ̀tọ̀ ni tí wọ́n máa ṣe. Ṣáájú kí n tó wọnú wáàsí mo fẹ́ fi àsìkò yìí ṣàlàyé díẹ̀ nínú tí ABK consultancy tí wọ́n tún mú wá fún wa níṣe òní yìí. Kódà wọ́n bá wa ṣe to a reasonable extent débi wípé wọ́n tún break down àwọn tuition fee wa débi wípé kò sí ọgbọ́n tá a fẹ́ dá sí nsìn. Gbogbo àti a fẹ́ lọ study abroad wọ́n ti bá wa ṣe débi wípé ó ti rọrùn. Torí pé wàhálà tẹ́lómi sì náà ni pé wọn mọ nǹkan tí ó cost wọn ṣùgbọ́n sì wọ́n ti bá wa ṣàlàyé rẹ̀ pẹ̀lú ètò tí wọ́n gbé jáde lẹ́ni. Bó ti yẹ pé ẹ̀yin mi ló ti yẹ ká máa wo gbogbo ẹ̀ ṣùgbọ́n torí pé kò ní gbà. Now ABK Consultancy Limited is the answer to your guaranteed admission study in abroad. To study abroad. Let ABK bear the burden of securing admission for you to reputable universities across the globe. Èyàn lè ṣe degree méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. Èyàn lè ṣe masters méjì papọ̀ lẹ́ẹ̀kan náà pẹ̀lú tí ABK gbé jáde. Kódà wọ́n ní tuition fee wa in a year kò ní ju $2,500 lọ. In a year kò ní ju $2,500 lọ. Bákan náà accommodation fee wa for a year is just $1,200. So tabaro papọ̀ mọ́ a rí pé yóò fún wa ní $3,700 ní ọdún kan. So ó ti rọrùn. Ẹ má jẹ́ wọ́n gbà yín. Àsìkò yìí àsìkò tó yẹ pé ẹ gbọ́dọ̀ rìn ní láìní ibi àwọn tó mọ ọwọ́ ẹ̀ kí wọ́n lè já yín sí kí wọ́n lè fi mọ̀nà. Torí pé ẹlòmíì ẹnu ẹ̀ kàn dùn ẹ ti wá bí ní pé àyí tó sọ yẹn òdodo ni tó bá ti gba nǹkan tó fẹ́ gbà tán lọ́wọ́ yín ẹ rí pé ẹ ní rí mọ́. Ṣùgbọ́n ABK apart from that wọ́n á ti jẹ́ kẹ́ ẹ rí gbogbo nǹkan tí ẹ fẹ́ ṣe. Wọ́n á ti fi gbogbo ẹ̀ hàn yín ẹ ti rí kódà kó tó di pé ẹ take off gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ òun náà lẹ́ ti mọ̀. So that's how far about ABK Consultancy Limited. Bákan náà kò mọ sí bẹ́ẹ̀ o wọ́n tún bá àwọn SolarBit as well. Anybody tó bá fẹ́ illuminate ilé rẹ̀ SolarBit is the answer. Wọ́n bá wa illuminate ilé wa pàápàá jùlọ àwa tí a wà ní òkè òkun aláǹfààní láti illuminate ilé wa. SolarBit wọ́n bá wa ṣe eléyìí tí ò ní náà. Ẹni pé mo máa ń ṣàlàyé mo ní tí SolarBit bá wa handle nǹkan wọ́n bá wa lọ ṣe tiwa ni kì í ṣe wípé àgbélẹ̀rọ kan ni wọ́n gbé wá fún wa rárá wọ́n bá a ṣe tiwa. So gbogbo àti a fẹ́ consult ABK fún admission abroad ẹ jẹ́ kí a pè ní Nigerian address wọn number 10 Awoniyi Elemo Street off Airport Road Ajao Estate Lagos. Ẹ jẹ́ ká pè 08164850850 àbí kẹ́ pè mí fún ara mi gbogbo tẹ́ bá need náà máa link yìí up. Tó bá lè jẹ́ United Kingdom lọ́hùn ní UK lọ́hùn +447466814907 ní UK. Tó bá jẹ́ ti America lọ́hùn ní +17186599681. Tó bá lè jẹ́ ní Canada lọ́hùn +14039667319. So gbogbo tí a bá fẹ́ as regards studying abroad
ẹ rí pé gbogbo ẹ ti dàrú ẹ̀yin náà rí pé àwọn asùn wọn ṣẹ̀ wọlé ni àdẹ̀ tí ìmọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ torí pé wọ́n wọlé láàrí àti ìmọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀. Ọlọ́run kó jọ kó bá ṣàánú Nàìjíríà at large kì í ṣe education nìkan gbogbo nǹkan ti wọ́. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀-èdè yìí o. Kí n tó bẹ̀rẹ̀ ètò mo kí àwọn ọ̀gá mi tí wọ́n ti wà lórí ètò Sheikh Abdulsalam Adéọlá Ishaq ẹ káàbọ̀ sí orí ètò. Mo kí bàbá wa Odútọ́lá Isa Adébọ́lá, mo kí wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, mo kí màmá mi Alhaja Muslima Balógun wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀rù bọ́ ọmọ Balógun bẹ́ẹ̀ bá na ọmọ Balógun ìdágìrì àwọ̀lú ẹsẹ̀ gírí àsìgbòde. Mo kí màmá wa Akínọlá, mo kí màmá wa Akínọlá àmì bàbá wa Akínọlá Kúrángà Àwẹ̀dá wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Akáàbọ̀ sí orí ètò. Ní ọ̀sẹ̀ tó kọjá wá lọ a ṣàlàyé Paul bó ṣe bẹ̀rẹ̀ wàhálà rẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Lónìí inshallah torí àsìkò wa tí ó ti lọ díẹ̀, we continue from the dilemma of the faithful Christians, phase 6 today. Now abala tá a fẹ́ mú abala miracle ni inshallah. A kàn rọra sọ̀rọ̀ briefly nípa ọ̀rọ̀ miracle ká tó wọ iṣẹ́ tí Paul wá ṣe gangan. Iṣẹ́ tí Paul wá ṣe gangan, that is his mission in Christendom. To be sincere and to be factual, you see, a lot of people today has gone astray all because of miracle. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ jẹrẹ̀ ṣe ní Calvary. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ táyà tọmọ. Banjo mo gbèdé, banjo mo gbèdé o, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ nígbàlà o, banjo mo gbèdé. A lot of people lẹ́ni wọ́n ti sọnù torí miracle. Allah sọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam torí pé kò sí ẹ̀kọ́ kan tí Ọlọ́run bàbá àlékiọlá tí ò fi kọ́ wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ṣàlàyé tí mo yẹ wọ́n ṣàlàyé fún wa, wàhálà táwa mùsùlùmí ní ni pé apá kan la wà. Ètò ẹ̀kọ́ jẹ́ mọ̀nà wa ó wà lápá kan, àwa náà àwa wà lápá kan. Our direct opposite, the parallel line that will never meet. In Quran chapter 40, verse 78. Quran chapter 40, verse 78. Quran chapter 40, Surah Ghafir, verse 78. Ẹgbọ́n tó lọ́wọ́ bá sọ nípa miracle. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ miracle yìí ó ti sọ àwọn èèyàn dànù torí miracle. Miracle ó ti jẹ́ káwọn èèyàn ó ká ní pé àwọn èèyàn wọ́n dúró nínú tọ́lọ́run bá sọ tí wọ́n sì ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ kò ní sí wàhálà. Ṣùgbọ́n àwọn èèyàn wá nǹkan kíákíá. Àwọn èèyàn wá nǹkan kíákíá bí àwọn tí wọ́n ní fi 10,000 lẹ̀ kó dẹ̀ gba 50,000 in 4 hours. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ engage ní irú nǹkan bẹ́ẹ̀ láì ṣiṣẹ́ láì ṣàbọ̀ ká fi 10,000 síbi kan ká dẹ̀ sáré gba 50,000. Irú báyìí náà ni tí miracle máa ń gbé wá fún wa. So gbogbo wa sì rèé a fẹ́ tẹ̀lé nǹkan yẹn náà bó ṣe rí. A fẹ́ tẹ̀lé bẹ́ẹ̀ torí pé gbogbo wa là ń wá nǹkan bìrìbìrì. Allah sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 40, Surah Ghafir, verse 78. Allah ní a'udhu billahi minash shaitanir rajim. Wa laqad arsalna rusulan min qablika minhum man qasasna alayka wa minhum man lam naqsus alayk
wa ma kana li rasulin an ya'tiya bi ayatin illa bi idhnillah. Ọlọ́run ní ìrẹ́ ànẹ́bì wa laqad arsalna rusulan min qablik. Ọlọ́run ní a ti rán àwọn òjíṣẹ́ ṣáájú rẹ̀, ìwọ kọ́ la kọ́kọ́ ránṣẹ́. A ti rán àwọn kan tó ṣáájú rẹ̀ tó pọ̀. Ọlọ́run ní minhum man qasasna alayk. Ó wà nínú wọn tá a sọ̀tàn rẹ̀ fún ọ, tá a ṣàlàyé wọn fún ọ. Mo kí bàbá wa AK Ọlá àlejò lówó, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ikú gbàgbé yín, àrùn gbàgbé yín. Ọlọ́run wà nínú wọn ló fi jẹ́ pé tọ́lọ́run bá bọ̀rọ̀ débi kan, Ọlọ́run ìrẹ̀ ànẹ́bì lọ sọ fún ọ fàṣùsùn kọ̀sọ́sọ̀ la'allahum yatafakkarun. Ìrẹ̀ ànẹ́bì ìtàn yìí lọ pa fún wọn la'allahum yatafakkarun, bóyá orí wọn tí ò pé yẹn yóò pé. At least ó yẹ wọ́n lè ṣe làákàyè pé ọ̀rọ̀ yìí ò ṣojú ẹ, you weren't there. So for the fact tó lè máa ṣàlàyé tó ṣẹlẹ̀ nígbà tó ò sí mbẹ̀, ó yẹ kí wọ́n gbàgbá arákùnrin yìí látọ̀dọ̀ Ọlọ́run bá ní tí ń sọ ti wá. Ọlọ́run ní man qasasna alayk, ó wà nínú wọn tá a sọ̀tàn wọn fún ọ. Wa minhum man lam naqsus alayk, bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ wọn náà láti ẹ̀ ṣíwé ìrántí kan fún ọ rárá. Àti ẹ̀ mẹ́nubọ̀rọ̀ wọn fún ọ, àti ẹ̀ sọ̀tàn wọn fún ọ, àti ẹ̀ sọ kankan nípa wọn fún ọ bó ti wulẹ̀ kó mọ. Ọlọ́run ní wa ma kana li rasulin, Ọlọ́run ní kò ṣẹ̀kọ́ fún òjíṣẹ́ kan aya tí a bí ayatin láti mú àmì kan wá, or to perform a miracle, or to perform a wonder, or to bring forth a sign. Illa bi idhnillah, àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Allahu akbar. Illa bi idhnillah, àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ẹ máa wọ kílọ̀sì yẹn o, illa bi idhnillah, àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn Kristi wọn ní jẹ́ agbádùn. Wọ́n máa wá wò pé torí ọ̀pọ̀lọpọ̀ àwọn mírèkù tọ́lọ́run bá gba ọwọ́ Jésù ṣe, ó ti di Ọlọ́run, ó ti di ẹni tá a máa sìn. Ó ṣé o Jésù, a ò máa yìn ẹ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ò máa yìn ẹ́. Bàbá gbọ́ pé ta mú wa fún ọ. Ó ṣeun, ó ṣeun, èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n. Ó ṣé Jésù, ó ṣé fún Olùgbàlà. Ó ṣé Jésù, ó ṣé ìyìn Ọlọ́run ọba mi. Ó ṣé Jésù, ó ṣé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá gbọ́n tí Bíbélì tiẹ̀ kọ́kọ́ sọ náà as regards that. In Acts of Apostles chapter 2 verse 2. Mo ṣe ń bọ̀ o, mo kàn fẹ́ kọ́kọ́ jẹ mọ́sà rẹ̀ létí tí díẹ̀díẹ̀ ni. In Acts of Apostles chapter 2 verse 2. Bíbélì ní Acts of Apostles chapter 2 at 22 verse 2. Acts of Apostles sorry 2 okay 2 verse 22. Acts of Apostles chapter 2 verse 22. Bíbélì ní ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí. Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti ìyanu àti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin tìkálára ti mọ̀ pẹ̀lú. Ṣé ń gbọ́rọ̀ ẹ? Tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe, which God did through him. Ìyẹn ni wípé kò sí nǹkan kan tí Jésù lè dá ṣe. Òun náà dẹ̀ ti clear fún wa ní John chapter 5 verse 30. Ó ní I can of myself do nothing. Èmi kò lè ṣe ohun kankan fún ara mi. Bí mo ṣe ń gbọ́ ni mò ń dájọ́, òdodo ni ìdájọ́ mi o. But someone else
náà níbi kan náà ń dájọ́ mi. So to show that in any way Jesus prove divinity níbi kankan. Now ẹgbọ́n nǹkan o. Miracle was a very important factor in the religious history of Israel. The Israelites would hardly believe any prophet who could not perform miracles. That was why when Moses was appointed to the office of prophethood, he asked God to give him his proof of authority. That's àwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì. Wàhálà tí wọ́n kọ́kọ́ ní nìyẹn. Bẹ́ẹ̀ bá fi miracle àwọn wọn ní gbàǹtẹ́ bá wí. Kódà ní ọ̀dọ̀ àwọn Lárúbáwá wọ́n ní àrínà mu'jizataka law kunta sadiqan fi ma taqul. Jẹ́ àárí sáì, jẹ́ ara mi, jẹ́ àárí miracle fàmì hàn wá. Law kunta sadiqan fi ma taqul. Tẹ́ pé n tó ń sọ yìí o, òdodo ni. Ẹ wá wo ìtọ́nà náà fún Mósè láti fi hàn pé àníṣe àwa la ránṣẹ́ in the book of Exodus. Ọlọ́run náà fi yé Mósè pé àwa la ránṣẹ́ láti lè gbà wípé àníṣe bẹ́ẹ̀ bá ti ṣe mírèkù wọn ní gbà yín gbọ́. Ní Exodus chapter 4 kágbé láti verse 1 Bíbélì ní Mósè sì dáhùn ó sì wí pé ṣùgbọ́n kíyèsí wọn kì yóò gbà mí gbọ́, òun náà mọ̀ pé wọn ní gbà òun gbọ́. In the book of Exodus chapter 4 verse 1 to 3. Exodus chapter 4 verse 1 to 5 precisely. Mósè sì dáhùn ó sì wí pé ṣùgbọ́n kíyèsí wọn kì yóò gbà mí gbọ́. Mósè sọ bẹ́ẹ̀ fọ́lọ́run pé Ọlọ́run ìrẹ́lẹ́dàá mi, àwọn èèyàn wọ̀nyí wọ́n bi mí léèrè pé kí ni mírèkù mi, wọn ní gbà mí gbọ́. Bẹ́ẹ̀ ni wọn kì yóò fetí sí ohùn mi, nítorí wọn ó wí pé Olúwa kò farahàn ọ́, Ọlọ́run ò farahàn o. Kí la fi mọ̀ pé Ọlọ́run ló farahàn? Kí la fi mọ̀ pé Ọlọ́run ló ránṣẹ́? Kí ni tó fi convince wa? Olúwa ti wí fún pé kíní wà ní ọwọ́ rẹ nì. Ó ti wí pé ọ̀pá ni, àmì ti Jésù lélẹ́yìí o, àmì ti Mósè ni. Ó sì wí fún pé sọ ọ́ sílẹ̀, ó sì sọ ọ́ sílẹ̀, ó sì di ejò. Mósè sì sá kúrò níwájú rẹ̀. Olúwa sì wí fún Mósè pé na ọwọ́ rẹ kí o sì mú ìrù. Ó ní àti na ọwọ́ rẹ̀, ó sì mú, ó sì di ọ̀pá sí ilé ọwọ́, kí wọn kí ó lè gbàgbọ́ pé Olúwa Ọlọ́run ọba wọn, Olúwa Ábúráhámù, Ọlọ́run Ísáákì àti Ọlọ́run Jákọ́bù ni ó farahàn ọ́. Àmì Mósè nìyẹn. Láì bá ṣe bẹ́ẹ̀ wọn ní gbàgbọ́. Àsìkò Jésù náà it became a problem. Ọkì tó mú ti Jésù wá. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run gbogbo wọn ló ní mírèkù táwọn náà fi hàn kó tó di pé wọ́n gbà wọ́n gbọ́. Ti Mósè nìyẹn. Elijah náà bẹ́ẹ̀, Elijah ó jí òkú dìde. Wòlíì Ezekiel bàbá tiẹ̀ mọ gbogbo ẹ̀, àmọ́ the story of the dry bone. Bẹ́ẹ̀ náà ni ti Samuel, bẹ́ẹ̀ náà ni ti Jésù, ṣùgbọ́n kára mú ti Jésù yẹn wá. Nítorí àwọn Christians who believed much in Jesus Christ. Ẹni wípé apart from turning water to wine, nínú tó bà Jésù nínú jẹ́, a ní nǹkan tí wọ́n fi tètè gba Jésù gbọ́. Ẹni pé Bíbélì náà sọ pé a rán Jésù sí àwọn èèyàn tirẹ̀, ṣùgbọ́n wọn kò gbà á gbọ́. Nínú tí wọ́n fi tètè gbà á gbọ́, òun náà ni pé kò tí ì ṣeṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Nígbà tí Lásárù wá kú, àwọn ọmọ ìyá Lásárù wọ́n sì mọ̀ pé àti Jésù àti Lásárù ọmọ ìyá làwọn méjèèjì. Àmì bí ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n wá sọ fún Jésù pé so wàá sì máa wo ọ̀rẹ́ rẹ kó sì kú bẹ́ẹ̀. Ọ̀rẹ́ rẹ náà ó sì kú lójú rẹ tó sì máa wò bẹ́ẹ̀. Bíbélì ní in the shortest verse of the Bible, in John chapter 11 verse 35, Jesus wept. Jésù sunkún.
ṣé ó wá ní jí ọ̀rẹ́ rẹ̀ ṣó sì filẹ̀ Jésù wá sunkún pé àkóbá lẹ fẹ́ ṣe fún mi. And the Bible says Jesus was grooming in spirit. Jésù wá bẹ̀rẹ̀ sí finú bẹ́lẹ́dàá wa sọ̀rọ̀. Ó bẹ̀rẹ̀ sí finú bọ́lọ́hun ẹ̀ sọ pé ìrẹ́lẹ́dàá mi máma jójú ó tì mí. Bóbójú bá mọ̀ ti tì mí ìwọ lójú ó mọ̀ tì. Mà ṣàánú mi báwo ni mo ṣe fẹ́ ṣe? Báwo ni mo ṣe fẹ́ láyọ̀? Báwo ni mo ṣe fẹ́ kọ́ńkà àwọn èèyàn wọ̀nyí? Báwo ni mo ṣe fẹ́ proof fún wọn wípé ìwọ ló rán mi iṣẹ́ kì í ṣe iṣẹ́ ara mi ni mò ń jẹ́? Báwo ni mo fẹ́ sọ fún wọn? Ọlọ́run ní farabalẹ̀ kò lè tó yẹ. Ní John chapter 11 yẹn náà ni. John chapter 11. Ẹja wá gbé láti verse 41 ní ìsìn. Láti verse 41. Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù wá ló dá ẹja tí ẹ lọ bẹ̀ ẹja lọ wò ó. Nígbà tí wọ́n wá débẹ̀ tán gbé òkúta níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè. Ó sì wí pé bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí tí ìwọ a máa gbọ́ tèmi. Jésù ní alihamdulilayi rabbil alamin. Kò sí ó ṣé o Jésù a ò máa yẹ ó ṣé o Jésù Ọlọ́run ayọ̀ wa ìyìn ló yẹ ìwọ lọ́lọ́run ìyìn ló yẹ Jésù ìwọ lọ́ba àwọn ọba. Kò sí yẹn ṣe bí ọba o ṣe bí ọba káyé lè bá mọ̀ ọ́ láyé mi ṣe bí ọba. Kò sí yẹn. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ tèmi. Ìwọ Ọlọ́run mo mọ̀ pé o gbọ́ tèmi. Lónìí yìí o ò ní dójú tì mí. Lónìí yìí o wàá fi yé àwọn èèyàn pé ìwọ ló rán mi iṣẹ́. Lónìí yìí o wàá fi yé àwọn èèyàn pé ìwọ lọ́lọ́run Ábúráhámù, ìwọ lọ́lọ́run Ísákì, ìwọ lọ́lọ́run Jákọ́bù, ìwọ lọ́lọ́run àwọn bàbá wa. Wàá fi yé wọn lónìí. Ní verse 42, èmi sì mọ̀ pé ìwọ ó máa gbọ́ tèmi nígbà gbogbo. Mo sì mọ̀ wípé ìwọ Ọlọ́run ò ní fi mí lẹ̀ láíláí. Torí pé àwọn èèyàn wọ́n máa pète, Ọlọ́run náà ó sì máa pète, wallahu khairul makirin. Bẹ́ẹ̀ sì ni ète tọ́lọ́run ni ó ṣẹ. Tọ́lọ́run ni ó borí. Wọ́n bá ṣe gbogbo ohun tí ó wù kí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Yorùbá sọ pé ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ Ọlọ́run dúró pàápàá bó ti wùlẹ̀ kó mọ. Ìbàjẹ́ èèyàn kò dáṣẹ́ Ọlọ́run dúró. Èmi sì mọ̀ pé ìwọ máa gbọ́ tèmi nígbà gbogbo, ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tó dúró yìí ni mo ṣe wí èyí. Jésù ní tí mo wí ìbá ti lọ máa délé lọ máa wí o. Ìbá ti délé lọ máa rọra sọ jẹ́jẹ́ mi o. Ṣùgbọ́n kí wọn kí ó lè bá a mọ̀ wípé ìwọ ni ọ̀rọ̀ mi. Allahu Akbar. Kí wọn kí ó lè bá a mọ̀ wípé ìwọ ni ọ̀rọ̀ mi. Ṣé pé ìyẹn ṣe déédéé pẹ̀lú tọ́lọ́run bá sọ nínú Gọ́fìrì lẹ́ẹ̀kan wípé kò tọ́ fún òjíṣẹ́ kan láti mú àmì wá illa bi idhnillah àyàfi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ọlọ́run ní máa kádàrá ẹnìkan ò lè déédéé sọ pé òun fẹ́ ṣe àìmọye mírèkù nínú Bíbélì. Àìmọye mírèkù nínú Bíbélì tó times 100 Jesus Christ lọ. Àìmọye ẹja fi bẹ̀ẹ́ lẹ̀ torí àwọn ọbẹ̀ nìkan là ń lọ. Ṣùgbọ́n èyí tí mo máa ń sọ fáwọn èèyàn ni wípé ẹ má máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa parọ́ fún yín. Torí pé wọ́n ti ṣe jù bẹ́ẹ̀ lọ fún wa ní 2020 ṣẹ̀ṣẹ̀ ní 2020 ó tú àṣírí àwọn wòólì èké pẹ̀lú tí Bíbélì náà ti kìlọ̀ fún wa tẹ́lẹ̀ ní o. Mo kí ọ̀gá wa Sheikh Ibrahim Abọ̀lọ́rẹ́ Ridwanullah wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You're welcome sir and you are highly recognized. Bíbélì náà ti kìlọ̀ fún wa o. Kálá tẹ̀lé Bíbélì ni àní fọ́ọ̀lù sí tọ́pọ̀lọpọ̀ àwọn pásọ̀ yẹn sọ 2020 is the year of your double miracle, is the year of kíníkan ọmọ àlẹ́ wọn kò sí ètò orí kòrónú wọn. Ìkankan ò rí kòrónú wọn pé ayé o 2020 yìí kòró láàbà fà
ọ̀gá mi kan lálẹ́ ìgbà tá kí mo sọ ó ní olóhùn fẹ́ rẹ ẹyin mo wá ní ṣe ẹyin 2020 ló fẹ́ rà ní àbí 2021 wá bú sẹ́wọ̀n ní ọdún 2020 yẹn kò ìbá ó ti lọ ọlọ́run tiẹ̀ ní jẹ́ ká witness irú ọdún bẹ́ẹ̀ mọ́ because it touched nearly everybody. Gbogbo èèyàn ló mọ̀ọ́lá gbogbo èèyàn pátápátá olómọ̀ọ́lá kọ́lọ́kọ́jọ. Gbogbo àwọn tó wá ń lé prophecy tó ń prophesy lórí 2020 wọ́n á rí kòró ìyẹn lọ́tọ̀ ó ti tú wọn láṣìírí pé irọ́ làwọn kíní burúkú yìí pa. Alam tara ila alladhina ọlọ́ni ẹ̀rí àwọn kan àwọn tó ṣe wípé yu'minuna bil jibti utuna al-kitab ọlọ́ni alam tara ila alladhina utuna al-kitab ọlọ́ni ẹ̀rí àwọn kan àwọn tó ṣe wípé utuna siba min al-kitab àwọn tá a fún ní àbọ̀ tírà yu'minuna bil jibti wa taghut ọlọ́ni ẹ̀rí wọn yu'minuna bil jibti ọlọ́ni wọn nígbàgbọ́ nínú jìbìtì bí àwọn bàbá ti máa tú fún alẹ́ Yorùbá. Kalimatu jibti yáni ẹni tó ń yapa àṣẹ Ọlọ́run. Ọlọ́ni yu'minuna bil jibti wọ́n nígbàgbọ́ nínú jìbìtì wọ́n ń jẹun nínú jìbìtì wọ́n kọ́lé nínú jìbìtì wọ́n ra mọ́tò sínú jìbìtì ẹlòmíì fọ́wa gbogbo tó ṣe láyé fọ́wa náà ni bí kò fọ́ rí olórí kó fọ̀dà kó ẹlòmíì bó bá káwọn èèyàn lọ ṣiṣẹ́ ọgbọ́n bí ó ṣe gba gbogbo owó wọn kódà yóò ti ẹ̀gbá ni yóò ní ẹni tó níṣẹ́ ò tí ì sanwó ó padà jìyà rẹ̀ yóò sì kó àwọn ẹni ẹlẹ́ni yóò kó sápò obìnrin pé ó ní opportunity ilé tá a bá ti fi tọ́ ọmọ ìrì náà ni ó wò bẹ́ẹ̀ bá ti tajà yẹ̀pẹ̀ dandan ni kó gbowó òkúta gbogbo owó tó ń ní àwọn tí wọ́n bọ́ ṣiṣẹ́ la ìwọ náà ò lè gbádùn ayé o kò sí o ò lè gbádùn ayé ìwọ náà ó mọ ìnira báwọn yẹn ti bí aláṣẹ ń ní wọ́n pẹ̀lú nǹkan tó jẹ́ tọ́ wọn yẹn náà bí ẹ̀ náà lára ó ṣe máa ní wọn náà nígbà tó yẹ kó wàá rò pé you feel among ó rò pé opportunity ló ní kì í ṣe opportunity ló ní òun dára bọ́ra rẹ lọ́rùn ni àsìkò tó yẹ kó o ní sinmi ìwọ náà ò ní sinmi wọ́n máa ṣiṣẹ́ bí aláìṣe bẹ́ẹ̀ ni bírò àwọn èèyàn bẹ́ẹ̀ náà bọ́rọ̀ wọn ti máa rí nìyẹn yóò máa ṣiṣẹ́ lóòótọ́ ṣùgbọ́n iṣẹ́ tí ń ṣe yóò dàbí aláìṣe torí pé ó ń pa àwọn kan lẹ́kún gbogbo àwọn tí ń palẹ́kùn yẹn pátápátá àwọn ni wọn ní jí ó ṣoríire so ìwọ tó bá ń kó yẹn lọ ṣiṣẹ́ máa sanwó wọn déédéé o tó ìkẹ́kẹ́ bá sì ṣòwò wọn jẹ́ kí wọ́n mọ̀ tó bá sì jẹ́ èèyàn tó bá sọ pé jẹ́ kọ́lọ́run rí ọ jẹ́ èèyàn náà rí ọ jẹ́ kí èèyàn náà rí ọ jẹ́ kí èèyàn rí ọ. So you see a lot of people have been taken away with all this miracle of a thing. Ẹ wá gbọ́ tí Bíbélì sọ ní Jeremiah 14:14. Bíbélì ní àwọn wòlíì èké wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ ní orúkọ mi èmi kò rẹ́ wọn èmi kò sì sọ̀rọ̀ kan fún wọn ṣùgbọ́n àfọ̀ṣẹ olúgbòhùn àti ẹ̀tànú wọn ni wọ́n fi ń sọ tẹ́lẹ̀. Bíbélì mi ìran wọn ń ṣe o èmi ò sì sọ̀rọ̀ kan fún wọn mi ò sọ̀rọ̀ kankan fún wọn ṣùgbọ́n àfọ̀ṣẹ olúgbòhùn gbẹtugbẹtu òun ni wọ́n fi ń sọ tẹ́lẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ ni sápẹ́ lóòótọ́ lọ́lọ́run ló rán wọn ń ṣe ó yẹ ká rí everything ó ti yẹ ká rẹ́ nìkan nínú wọn ó yẹ ká rẹ́ nìkan nínú wọn tó yẹ kó lè sọ pé 2020 yìí o ìkẹ́kẹ́ ń bọ̀ kò sí. Wọ́n mọ̀ pé bó bá dáhùn bá wà láyé òun gan ó ṣì mú ìgbà tí ń bẹ láyé gan ó ṣì mú ká tó wá sọ pé ṣùgbọ́n ẹ wo bìkan ló Deuteronomy èmi máa ń kóòtì bí dáadáa Deuteronomy chapter 13 verse 1. The book of Deuteronomy chapter 13 verse 1. Still on miracle. Bíbélì ní bí wòlíì kan bá wù láàrin rẹ tàbí alálà kan tí ó sì fi àmì tàbí iṣẹ́ ìyanu ńlá hàn tí àmì náà tàbí iṣẹ́ ìyanu náà tí ó sọ fún ọ tí ó bá sọ wípé ẹ jẹ́ kí a tẹ̀lé ọlọ́run mìíràn lẹ́yìn àti tí ìwọ kò sì tí ì mọ̀ rí kí a sì máa sìn wọ́n ìwọ kò gbọdọ̀ fetí sí ọ̀rọ̀ wòlíì náà tàbí alálàá náà nítorí pé Olúwa Ọlọ́run yín ń dá yín wò ni láti mọ̀
bí ẹ̀yin bá fi gbogbo ayé bí gbogbo àyà yín àti gbogbo ọkàn yín fẹ́ Olúwa Ọlọ́run yín. Ẹ wò gan. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ nìkan dédé dá ọ dúró ó wá ń sọ kíní kan irọ́ ní ń pa. Tó bá rí bẹ́ẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ká gbà pé nínú tọ́lọ́run bá ti kádàrá nínú rẹ̀ ló ṣe, àmọ́ kò ń sọ̀rọ̀ rẹ̀ ló ṣe, kò ń sọ̀rọ̀ rẹ̀ rárá. So àìmọye mùsùlùmí míì tí wọ́n ti kó lọ nítorí mírèkù. Kódà Jésù sọ fún wa ní Matthew chapter 7 verse 21 ó ní kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa Olúwa ni ó jogún ìyà ìnípẹ̀kun àyàfi kìkì àwọn tí ń ṣe ìfẹ́ ti bàbá mi. Ọ̀pọ̀ èèyàn ni ó wí fún mi ní ọjọ́ náà pé Olúwa ní orúkọ rẹ àwa sọ àsọtẹ́lẹ̀ àwa sì lé àwọn ẹ̀mí èṣù jáde. Nígbà náà ni Jésù ní màá wí fún wọn wípé ẹ kúrò níwájú mi ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀ èmi kò mọ̀ yín rí. Mo kí màmá wa Alhaja Kevin Junaid Arógundádé the nurse, màmá wa the nurse nílùú London. Ọlọ́run kò mọ̀ ṣàbà ṣe dáadáa fún yín. Èmi kò mọ̀ yín rí ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ẹ kúrò níwájú mi. Ẹ wo nǹkan. Kí wọ́n láǹfààní mírèkù? Kí láǹfààní mírèkù? Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wá pátá lọ́lọ́run fún ní mírèkù tiwọn. Gbogbo wọn pátá tá a bá dúró dàsìkò wa Ọlọ́run ṣe tó yẹ kó ṣe fún wa. Ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ̀. Now let's go to the mission of Paul. The mission of Paul itself. Ẹ rí i pé mo ti sọ àwọn ọ̀rọ̀ kan ní last week pé Paul ó ní mo dùn láti wàásù ọ̀rọ̀ náà ṣùgbọ́n kò ń ṣe níbi tá a gbé dárúkọ Kristi rí kí èmi má bàa mọ àmọ́lé lórí ìpìlẹ̀ ẹlòmíì. Ó sì tún ṣàlàyé fún wa wípé gbogbo ìre tóun sọ yìí o ọ̀dọ̀ Jésù lòun ti gbà wá. Ibìkan tiẹ̀ wà ní Acts 8 verse 1-3. Torí pé Paul mission rẹ̀ gangan ni pé láti báyé àwọn Christians jẹ́, láti báyé àwọn ọmọlẹ́yìn Kristi jẹ́, àwọn tó jẹ́ ọmọlẹ́yìn Kristi láti báyé wọn jẹ́, òun gangan ni mission rẹ̀. Torí pé kò sí Christian. Àwọn tó jẹ́ Christian tí wọ́n ń pè ní Christian lẹ́ni àwọn ni entourage Paul ni wọ́n. Àwọn ni Christian tòde òní. Torí pé Jésù ò gbọ́ Christianity rí, Jésù ò sì gbọ́ Christian rí. Mo ti kà fún wa ní Acts of Apostles chapter 11, 21-26. Nígbà tí wọ́n lo ọdún kan ní Antioch, níbẹ̀ ni a ti kọ́kọ́ pe ọmọlẹ́yìn ní Christians. Àwọn entourage Paul ni. Jésù ò gbọ́ rí. Don't be surprised. Tó bá dijọ́ wẹ̀ ní àlùkìyámà tẹ́ ẹ sọ pé Jesus, don't you know us? We are Christians. Jésù ọkàn pé sí ọ̀rẹ́ yìí. Ṣé ìṣẹ̀lẹ̀ ìtàn ní kẹ́ ẹgbẹ́ ẹ̀lẹ́gbẹ́ mu? Àwọn oní Christian àbólóṣì ni. Torí pé kò ní mọ̀ yìí rí tó bá dijọ́ náà. Ìdí nìyẹn tí mo sọ fún wa pé Jésù ti sàsọtẹ́lẹ̀ àwọn ẹni ìṣáájú yóò kẹ́yìn, àwọn ẹni ìkẹyìn yóò sì ṣáájú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ti sọ fún wa pé nahnu akhirun, àwa la dé gbẹ̀yìn, sabiquna yawmal qiyamah, àwa la ṣáájú tó bá dijọ́ gbẹ̀gbẹ̀ al-qiyamah. Now, ẹ jẹ́ sáré o Acts of Apostles chapter 8. Eléyìí kíláàsì la wà ẹ́, kíláàsì tá à ń kẹ́kọ̀ọ́ nípa pé wàhálà tí àwọn Kírísítíẹ̀nì ó kojú, the faithful ones among them. Torí pé gbogbo wọn nísìnyí wọ́n ń pariwo pé ìgbàgbọ́ mi dúró sórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù. Èmi kò gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyànrìn ló jẹ́. Mo dúró lé Kristi àpáta, ayérayé ilẹ̀ mìíràn, bàbá ò ìyànrìn ni. Wọ́n wà highly disappointed tó bá dijọ́ wẹ̀ dàrú kí á rọ̀. Acts of Apostles chapter 8 verse 1-3. Ẹ máa gbọ́ o. Acts of Apostles chapter 8 verse 1-3. Sọ́ọ̀lù sì ní òun sí ikú rẹ̀. Ní àkọ́kọ́ náà, inúnibí ńlá kan dìde sí ìjọ tí ó wà ní Jerúsálẹ́mù. A sì tú gbogbo wọn kalẹ̀ já
agbègbè Judea òun Samaria àfi àwọn àpọ́stélì àwọn ènìyàn olùfọkànsìn sì di òkú Stefanu wọ́n sì pohùn réré ẹkún kíkan sórí rẹ̀ ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ń da ìjọ ènìyàn Ọlọ́run rú ó ń da ìjọ ènìyàn Ọlọ́run rú ó wọ ojúlé ó sì mú àwọn ọkùnrin àti obìnrin ó sì ń fi wọ́n sínú túbú. That was the first assignment. Ó persecute àwọn followers of Christ, the apostles. Ó ń pa wọ́n, èyí tí ò bá lè pa yóò kó wọn sínú ẹ̀wọ̀n. Ibi ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó wá ṣe yẹn tán ló ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé on his way to Damascus àti sọ̀rọ̀ yẹn náà àfẹ́ máa padà sórí ẹ̀ mọ́. On his way to Damascus òkùnkùn ṣúbọlẹ̀ tí báṣà méjì fi wà lórí ẹ̀pẹ́ àwọn kan gbọ́ ohùn wọn rẹ́ni tí ń sọ̀rọ̀ àwọn kan rẹ́ni tí ń sọ̀rọ̀ wọn rí ìmọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní the same chapter and different verse the same chapter and different verse but ibẹ̀ ẹ̀kọ́ là ń lọ. Lẹ́yìn tó wá rí wọn gbámú tán ṣe àbá wípé ó ti kọ́kọ́ fún wọn lórúkọ because the Christians and Christianity and are totally unknown to Christ. Jésù ò mọ̀ pápá nípa Christians Jésù ò mọ̀ kankan nípa Christianity. Mo sọ lẹ́ẹ̀kan mo ní entourage àwọn ni wọ́n jẹ́ entourage Paul làwọn Christians. Ó ní Ustaz wa Muhammad Jami Alaba Adégún àtàṣe máa ń sọ wípé mẹ́sẹ̀ẹ̀jì Jésù kò kan àwọn Christian rárá kò kàn wọ́n kankan torí pé kì í ṣe àwọn lára Jésù sí àwọn kọ́ lára Jésù sí mẹ́sẹ̀ẹ̀jì Jésù ò kan Christian rárá. So òun ló fi jẹ́ pé wọ́n wà highly disappointed. Kódà nínú Bíbélì gan ní I think in Matthew chapter 19. Ẹja tó mú yẹn náà mọ̀ ká tó wá wọnú iṣẹ́ Paul gangan. Matthew chapter 19 verse 28. Jésù sì fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín pé ẹ̀yin tí ẹ̀ ń tọ̀ mí lẹ́yìn ní ìgbà àtúnbí nígbà tí ọmọ ènìyàn yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀ ẹ̀yin ó sì jókòó pẹ̀lú lórí ìtẹ́ 12 ẹ̀yin ó máa ṣe ìdájọ́ àwọn ẹ̀yà Ísírẹ́lì 12. Nígbà tí ó pé ìdàlùkíámà mo kí Alhaji mi Komarudin láti ìlú Germany lọ́hùn. Abedidon, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You are highly welcome, sir, and you are recognized, sir. But tó bá di jọ́ yẹn, owó jókòó, owó máa judge the 12 tribes of Israelites. Àwọn ẹ̀yà Ísírẹ́lì 12 torí pé náà tẹ́lẹ̀ Jésù ti ní akọ̀rẹ́ mi bí kò ṣe sí àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù in Matthew chapter 10 verse 1 and 5. Ẹ má lọ sí ọ̀dọ̀ àwọn Samaria ẹ má sì lọ sí ọ̀dọ̀ àwọn kèfèrí ẹ̀yà àtọ̀ àwọn ilẹ̀ àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù lọ. In the book of Matthew as well chapter 15 verse 22 wọ́n ní obìnrin kan ó ti Kénáánì wá obìnrin ará Kénáánì kan ti ẹkùn náà wá ó sì wí fún Jésù wípé olùkọ́ni ṣàánú fún mi ọmọ mi ní ẹ̀mí èṣù ń dá lọ́wọ́ gidigidi ṣùgbọ́n Jésù ò dá lóhùn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá ní ilẹ̀ Jésù obìnrin pariwo tẹ̀lé wọn nínú àlọ́ kúrò nítorí tó ń kígbe tọ̀ wá lẹ́yìn. Jésù wá ní akọ̀rẹ́ mi bí kò ṣe sí àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tí ó nù. Ó wá bá obìnrin yẹn tó wá padà wá bá Jésù lókè ìrọ̀ ọmọ Dáfídì ṣàánú fún mi tó bá lè ràn mí lọ́wọ́ ràn mí lọ́wọ́ tó bẹ́ẹ̀ ìwọ ló ní ìbùkún nífẹ̀ẹ́ tó bá ń ṣàánú nítorí tí ó rí àánú gbà nígbà tó ní kí Jésù ó ṣàánú fún tí Jésù ó ṣàánú ó dá ń gbà náà ràn mí lọ́wọ́. Jésù wá ní kò tọ́ kí a fi àkàrà àwọn ọmọ ká fi fún ajá oúnjẹ tó tọ́ sí mi màmá fi fàájà oúnjẹ tó tọ́ sọ́mọ a kì í fàájà jẹ àkàrà àwọn ọmọ àbúrò fi fàájà ajá lẹ́yìn torí pé kì í ṣọmọ ilẹ̀ Ísírẹ́lì. Allahu Akbar ẹwẹ̀ la olójú kan tí Jésù gbélé. Now ẹja fi yẹn lẹ̀ káwá kọjá sí the mission of Paul. Mo ti ṣàlàyé the first one ni pé ó ń persecute àwọn Christians ó ń pa wọ́n ó ń fi wọ́n sínú túbú. Ìgbà tó wá rí wọn fọ́ọ̀mù tán
tó wá rí wọn jẹ gàba lé lórí, tó ti wá di pé òun ni chief controller, òun ni gbogbo nǹkan, òun ló hẹ́ẹ̀dì wọn, èyí tó bá ti sọ náà lábẹ́gẹ́. Now ẹ wá wo tó wá ṣe sí Christianity. A ti sọ̀rọ̀ yìí náà tẹ́lẹ̀, ṣùgbọ́n àákàn tún yà mẹ́rin. Ẹ máa wo àkọ́kọ́ tó kọ́kọ́ mójútó, ẹ rí pé lásìkò kan à ń sọ̀rọ̀ nípa májẹ̀mú. Ọlọ́run gbé májẹ̀mú kalẹ̀ fún Ábúráhámù pé májẹ̀mú yìí o yóò dẹ̀ continue. Ó máa continue ni from generations to generations. Kò ní dúró torí pé àṣẹ Ọlọ́run ni. Now, the first one, òun náà ni the law of circumcision. Òfin pé ká dábẹ́. Òfin pé tọ́mọ bá pé ọjọ́ keje ká dábẹ́ fún. Òfin Ọlọ́run ni. Ẹ máa wò ní Genesis chapter 13. Ọlọ́run ní Genesis chapter 17. Tàbágbé láti verse 13. He that is born in thy house and that is bought with thy money must need be circumcised. Must need be circumcised. And my covenant shall be in your flesh for an everlasting covenant. Verse 14. And the uncircumcised man whose flesh of his foreskin is not circumcised, that soul shall be cut off from his people. He has broken my covenant. Ọlọ́run ní gbogbo ẹni tá a bá wá dábẹ́ fún, gbogbo ẹni tá a bá kọlà fún, a jẹ́ wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ń fi ọwọ́ pa idà Ọlọ́run lójú. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ pípa ni kí wọ́n pa. Ẹ ti ẹ̀rí lọ́dọ̀ tí wọ́n bí ó rọrùn torí pé kódà nísìnyí ọmọ ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta wọ́n ti lọ dábẹ́ fún. But nílẹ̀ Haúsá ọmọ ó dàgbà dáadáa, kódà yóò ti tó àsìkò tí ó máa rì kó tó di pé wọ́n dábẹ́ fún. Tẹ́ bá bí wọ́n lè pé kí ló dé wọ́n ní àwọn fẹ́ kó mọ wàhálà tí ń bẹ lórí tó fẹ́ máa lò láti máa fi gbádùn, kó rí wà kóhun gangan fúnra rẹ̀ kó feel pains yẹn. Now ẹ wá wo Ábúráhámù ní verse 24 kẹ́lẹ́ bá a mọ̀ wípé òfin Ọlọ́run dúró tì ní. In verse 24, and Abraham was 99 years old when he was circumcised in the flesh of his foreskin. Ọmọ 99 òun ni Ábúráhámù nígbà tí Ọlọ́run kọ ní ilà. Ọlọ́run bẹ̀rẹ̀ òfin yẹn náà láti orí òun tá a fún lófin. Ní Genesis chapter 17 verse 23, and Abraham took Ishmael his son and all that were born in the house and all that were bought with his money, every male among the men of Abraham's house, and circumcised the flesh of their foreskin in the self-same day as God has said unto him. Gbogbo àwọn ọmọ pátápátá ni wọ́n circumcise níjọ́ yẹn, àti tí wọ́n rà ní o àti tí ń gbé pẹ̀lú wọn, gbogbo wọn láti mú òfin Ọlọ́run ṣẹ. Ẹni pé nípa sọjọ́ Ọlọ́run ní gbogbo ẹni tí ò bá ti tẹ̀ lófin náà, gbogbo ọgbà pátá là á ké kúrò lórí ilẹ̀ torí pé wọ́n tẹ òfin Ọlọ́run lójúmọ́lẹ̀. Kódà ní Exodus chapter 4 verse 25 and 25, then Ọlọ́run fẹ́ pa ní verse 24, Bíbélì ní Ọlọ́run wá ọ̀nà àti pa Mósè torí pé kò kọlà fún ọmọ rẹ̀, kò dábẹ́ fún ọmọ ẹ̀, Ọlọ́run fẹ́ pa. Kótó wá di pé ní verse 25, then Deborah took a sharp stone and cut off the foreskin of his son and cast it at his feet and said, surely a bloody husband art thou to me. Ẹ̀rí o fẹ́ kọ́lọ̀ ó pa mí lọ́wọ́ kẹ́ẹ̀lẹ́ ríbi tó le dé. Ọlọ́run fẹ́ pa ọmọ Mósè torí wípé kò dábẹ́ fún, kò mú òfin Ọlọ́run ṣẹ. Kódà ní Joshua chapter 5 verse 2 to 3, adábẹ́ fún Joshua náà. Kódà Jésù gan ní Luke chapter 2 verse 21 and 22. Bíbélì nígbà tí ọjọ́ kẹjọ sì pé láti kọ ọmọ náà ní ilà, adábẹ́ fún Jésù. Tí Jésù bá jọlọ, ìjà alege àtọ̀tọ̀ Ọlọ́run.
tí Jésù bá àjọ lọ ìjà lè dábẹ́ fọ́lọ̀ Ọlọ́run mọ̀ ṣì wá lọ́nà. Now èyí tá a kàn lè rí mú wá ibì kan wà nínú Gospel of Barabbas. Jesus answered, "Verily, I say unto you that a dog is better than an uncircumcised man." Then were the disciples sorrowful, saying, Hard are these words, and who shall be able to receive them? Now, Paul bá dé o. Ṣé mọ̀ pé ó ní ìṣe lòun wá tú Christianity ṣe. Ibi tí mo sì ti kọ́kọ́ fúnra sí Paul gangan fúnra mi láì tiẹ̀ bá ṣe pé mo ka Bíbélì òun lọ̀rọ̀ tí Jésù sọ ní John chapter 8 verse 31 and 32. Bíbélì nígbà náà ni Jésù kọjú sí àwọn Júù tí ó gbà á gbọ́ wípé tí ẹ̀yin bá ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ tó di ọmọlẹ́yìn mi tòótọ́. Ní verse 32 ó ní ẹ̀yin yóò mọ òtítọ́ sọ ibi òmìnira. Nígbà tí Paul dé ní Hebrews chapter 6 verse 1 ó ní ẹ jẹ́ kí a fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ kí a sì lọ tí èyí tí ó pé. Ibẹ̀ ni èmi fúnra ara mi ti ń fura sí Paul nígbà tí Jésù fúnra ara rẹ̀ ẹni tí Ọlọ́run rán sáwọn àwọn ìjọ rẹ̀ tó ń sọ fún wọn wípé tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi lẹ tó di ọmọlẹ́yìn mi tòótọ́. Tí Paul sì sọ wípé ẹ jẹ́ kí a fi ìpìlẹ̀ ẹ̀kọ́ irú ẹni bẹ́ẹ̀ sílẹ̀ ká wá lọ sí èyí tó pé wáàsí kí ni ẹ o wáàsí wèrè. Wáàsí kí ni mo pè é wáàsí wèrè. Wáàsí àìnílàákàyè Bíbélì náà sọ bẹ́ẹ̀. Wáàsí wèrè ni. Ẹ̀yọ̀kẹ́ ẹni a lè mú wa ní èdè pẹ̀lú ògbó Ọlọ́run. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ inshallah, a ṣàlàyé nípa ọtí mímu. Nítorí pé àwọn Christians wọ́n nígbàgbọ́ wípé ọtí mímu kò sí tó burú ń bẹ̀. Tó o bá ti mú para nínú ìgbàgbọ́ tiwọn. Ló fi jẹ́ pé lẹ́yìn náà tẹ́ bá lọ́dọ̀ àwọn Catholic fathers, àwọn Catholic reference, ẹ máa rí wọn tí wọ́n ń fi red wine jó oúnjẹ alẹ́ Olúwa. Red wine tó ní alcohol wọ́n fi máa jó oúnjẹ alẹ́ Olúwa. Mo rí báyìí ni ọ̀rọ̀ pé wọ́n sọ pé wọ́n ní wọ́n pé kọ́. Tí mo dán fìdí ọ́fíìsì reference father tí mo ń bá red wine. Báwọn ti ṣe nù yóò wá dórí ọ̀tá ẹ̀ wá ní kò ní misbehave. Ta ni kí ló rẹ́ tí òfin ní misbehave? Now, nínú tátúwò àwọn ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ nítorí pé lómi sọ pé ẹ má dáhùn jàre gbogbo tí Ọlọ́run bá dá dáradára ni. Kò sí nǹkan tó burú pé ó ṣe Ọlọ́run tó ṣe wá dá ẹlẹ́dẹ̀ ó ṣe tí wọ́n sọ pé àgùdọ̀ jẹ́ tó yẹ pé Ọlọ́run dá pé ká má jẹ ni kò tiẹ̀ yẹ kó dá rárá. Ṣé rí àwọn ọmọ èdè ènìyàn a máa ń wá excuse fúnra wa. Excuse la máa ń wá fúnra wa. Ẹ̀rí ìlú tí ò bá sì tófin kò ṣẹ̀ṣẹ̀ mẹ́ torí mi ò fẹ́ lé emphasis lórí ẹ̀ púpọ̀. Bákan náà lórí pé tá a bá fẹ́ ṣe ìrònúpìwàdà ọ̀nà wọn lálẹ́ gbà ṣe ìrònúpìwàdà torí pé ọ̀nà mẹ́ta ni wọ́n gbà ń ṣe ìrònúpìwàdà back in the days. Ọ̀nà àkọ́kọ́ òun ni pé kí wọ́n ẹni tó bá ti ṣẹ̀ kó lọ pa ẹran rọ́pò. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun ni pé kí wọ́n pa ẹni tó bá ti ṣẹ̀. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta òun ni kí ẹni yẹn ó tọrọ àforíjì níbi ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ọ̀nà mẹ́ta nìbẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa ṣàlàyé ẹ̀. Bákan náà òfin generally kí ni tí Bíbélì sọ nípa òfin kí ni tí Paul gbé wá. Ẹ̀yin náà ẹ padà wá rí pé this man has done nothing to Christendom but havoc. Bó ti yẹ pé òun náà ló ní wọ́n òun ló da gbogbo ìgbésí ayé àwọn ọmọlẹ́yìn Jésù òun ló yí padà tó wá mú tiẹ̀ wá ló fi jẹ́ pé lẹ́ni àwọn èèyàn rò pé Jésù ni wọ́n ń tẹ̀lé ni bẹ́ẹ̀ sì ni Paul ni wọ́n ń tẹ̀lé lójú ara tiwọn wọ́n rò pé Jésù ni wọ́n ń tẹ̀lé àmọ́ Paul ni wọ́n ń tẹ̀lé. Àdúrà táwọn máa ń ṣe ni pé Ọlọ́run wà jẹ́ ó pẹ́ kó tó yé wọn. Ìdí nìyẹn tá a fi pé àkọlé tá à ń sọ ẹni pé ní àkọlé lecture wa ẹni the dilemma of the faithful Christians. For I said these people are totally committed to error. They are totally committed to error. Ṣé mo pé nǹkan burúkú ni kéèyàn ti wá ní lọ́kàn pé tóun bá délé òun ò bóúnjẹ tí ò bá wá bóúnjẹ ṣe mọ̀ pé wàhálà ni. Ọlọ́sọ̀ bá lè bí wọ Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ìlànà mi kúl
hal nunabbi'ukum bil akhsarina a'mala alladhina dhalla sa'yuhum fil hayati dunya wa hum yahsabuna annahum yuhsinuna sun'a. Nínú last page suratul Kahf. Ọlọ́run ní Ànábì hal nunabbi'ukum bil akhsarina a'mala. Jẹ́ ìṣàlàyé fún ẹ̀yin Ànábì àwọn kan tó ṣe wípé iṣẹ́ wọn ti kù dànù bí èlùbọ́, iṣẹ́ wọn ò nítumọ̀, iṣẹ́ wọn ti dànù, iṣẹ́ wọn is nowhere to be found. Alladhina dhalla sa'yuhum fil hayati dunya. Ọlọ́run ní àwọn tí wọ́n ti sọnù ilé ayé ń bí, ilé ayé bí ni wọ́n ti sọnù. That is the original dilemma of the faithful Christians. They are totally committed to error. Ọlọ́run ní ilé ayé ni wọ́n ti sọnù. Alladhina dhalla sa'yuhum fil hayati dunya. Ọlọ́run ní ilé ayé bí ni wọ́n ti sọnù. Wa hum yahsabuna. Wọ́n wá ń rò wípé annahum yuhsinuna sun'a. Ẹnìkan ò ṣiṣẹ́ olóore tó tó àwọn àfàwọn. Ẹnìkan ò dá àfàwọn. Lẹ́fi máa rí Christian tí ó máa fi ojú àbùkù, ojú tí ò nítumọ̀ tó fi máa wu àwa Mùsùlùmí pé orí ò bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ẹ kó tó pẹ́ jù fún ọ. Ẹni tí wọ́n ń wò láwò sunkún, ẹni tí wọ́n ń wò láwò sunkún tó ń wòra rẹ̀ láwò rẹ́rìn. Kìí ṣe torí pé wọ́n nígbàgbọ́ wípé ọ̀dọ̀ wọn ni ìmọ̀nà wà, ọ̀dọ̀ wọn ni ìgbàlà wà, ọ̀dọ̀ wọn ni gbogbo nǹkan wà, pé ẹ̀yin Mùsùlùmí ẹ kàn ń waste time ara yín ni. Ìdí nìyẹn tí màá fi máa quote verse yẹn sẹ́ ní Matthew chapter 19 verse 30. Jésù ní àwọn tí ó ṣáájú yóò sì kẹ́yìn, àwọn tó sì kẹ́yìn yóò sì ṣáájú. Ànábì sì sọ fún àlùsọ Sahih Bukhari, Ànábì ní nahnu akhirun, àwa la dé gbẹ̀yìn, sabiquna yawmal qiyamah, àwa náà látún wá ṣáájú tó bá dijọ́ gbẹ̀yìn àkíyàmọ̀. Kò tó gbàdúrà mi, kò tó gbàdúrà mi ò máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi, Allah kò tó gbàdúrà mi ò, kò tó gbàdúrà mi, kò tó gbàdúrà mi ò, kò tó gbàdúrà mi, máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi, màmá jẹ́ ìṣíwí, màmá jẹ́ ìṣìsọ o, máa jẹ́ pé Jésù lọ́lọ́run, màmá jẹ́ ìṣìsọ Allah, màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ, màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ, máa jẹ́ pé Jésù lọ́lọ́run, màmá jẹ́ ìṣìsọ. Wọ́n bá ti ìṣíwí, wọ́n bá ti ìṣìsọ o, àwọn tá ń pé Jésù lọ́lọ́run, wọ́n bá ti ìṣìsọ Allah, wọ́n bá ti ìṣíwí o, wọ́n bá ti ìṣìsọ, wọ́n bá ti ìṣíwí o, wọ́n bá ti ìṣìsọ, àwọn tá ń pé Jésù lọ́lọ́run, wọ́n bá ti ìṣìsọ. Sọ pẹ̀lú ògbọ́n Ọlọ́run, ẹ má yẹ ká gbàgbé bá ṣe sọ lẹ́ẹ̀kan, ABK Consultancy Limited, àwọn ni wọ́n bá wa ṣàdmíṣàn wa sókè òkun pẹ̀lú rọrùn. Àwọn ni wọ́n ṣe admission wa to any university of our choice nílùú òyìnbó. Gbogbo ìlú tá a bá ti fẹ́ ṣe, tá a ti fẹ́ study, wọ́n bá wa ṣe síbẹ̀ pẹ̀lú rọrùn. Kódà pẹ̀lú program tó tún wá ní lọ́wọ́ sí, a ní oore ọ̀fẹ́ láti ṣe kọ́ọ̀sì méjì papọ̀ at the same time, láti ṣe degree méjì at the same time, láti ṣe masters méjì at the same time. Pẹ̀lú tí wọ́n gbé wá ń sìn, wọ́n dẹ̀ ní tuition fee wa per annum ó jẹ́ $2,500. Then accommodation wa ó jẹ́ $1,200. Gbogbo wa jẹ́ $3,700 ní ọdún kan péré. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti ẹ bá kàn sí wa, a máa ṣàlàyé àwọn nǹkan míì tó kù tó yẹ kí ẹ mójútó. Bákan náà, ẹ má gbàgbé SolarBit. Àwọn tá a bá fẹ́ illuminate ilé wa, Abedidon, tẹ bá fẹ́ kọ́lé sí wò ó. Bóyá ẹ̀rẹ̀ ti kọ́lé síbẹ̀ ni Ọlọ́run kó má jẹ́ ó bàjẹ́. Àbí mi ìtẹ́ padà tún kọ́ sílé, ẹ consult SolarBit kó bá yín illuminate, wọ́n bá yín gbé solar abẹ́. Ẹ̀yin náà wà pé ní Nàìjíríà ṣégeṣége ni ẹ ò gbà tá a bẹ̀rẹ̀, wọ́n ti múná lọ. Tẹ́lẹ̀ èmi ti ẹ̀ fẹ́ lò ó, bọ̀wọ́ ò pé wọ́n ṣe ẹ̀múdé ni bóyá á ti ẹ̀rí lò díẹ̀. So iná Nàìjíríà ṣégeṣége ni, ẹ jẹ́ kí SolarBit kí wọ́n bá yín illuminate. Ọlọ́run ṣe dáadáa fún ọ. Pátá wà lórí ètò
ní alẹ́ ọlọ́kọ̀ mọ́ṣàbà ṣe dáadáa fún wa láti ọ̀dọ̀ bàbá wa Alhaji Komorudeen Adedidon ní ìlú Germany lọ́hùn ọlọ́kọ̀ mọ́ṣàbà ṣe dáadáa fún àǹtí mi màmá mi Alhaja Kẹ́mi Arógundádé Junaid ọlọ́kọ̀ mọ́ṣàbà ṣe dáadáa fún the nurse wọ́n ṣẹ̀ṣẹ̀ graduate ní ọlọ́kọ̀ mọ́ṣàbà fi báríkà sí ṣe ọwọ́ wọn àmọ́ kí ọ̀gá mi His Excellency Ridwanullah Abolore Ibrahim ọlọ́mọṣàbà ṣe dáadáa fún ọlọ́mọṣàbà tótì mo kí bàbá wa Bello Abdul Hafiz ọlọ́mọṣàbà tótì bàbá wa Akínọlá Kúrángà Àwẹ̀dá ọlọ́mọṣàbà ṣe dáadáa fún bàbá wa AK Ọlá Àlejò Lówó ọlọ́mọṣàbà ṣe dáadáa fún mo kí màmá mi Alhaja Muslima Balógun ẹ̀rù bọ́mọ Balógun bẹ́ẹ̀ bá ná ọmọ Balógun wàhálà ni ọlọ́mọṣàbà ṣe dáadáa fún ọlọ́lá mo kí màmá wa Odútọ́lá Ìsá bàbá Odútọ́lá Ìsá Adébọ́lá ọlọ́kọ̀ọ́mọṣàbà ṣe dáadáa fún bàbá wa Abdulsalam Adéọlá Ishaq mashallah ọlọ́kọ̀ọ́mọṣàbà ṣe dáadáa fún gbogbo àtàwà lórí ètò ọlọ́kọ̀ ṣe dáadáa fún wa níwò yí ọ̀sẹ̀ tó ń bọ̀ àtúmọ̀ pàdé àdẹ́ á ní àǹfààní láti gba kọ́ọ̀lù pẹ̀lú ògo Ọlọ́run tó bá di next week inshallah ta'ala á lè gba kọ́ọ̀lù á máa ti tètè parí so that á lè rí kọ́ọ̀lù gbà ọlọ́kọ̀ọ́mọṣẹ́ gbogbo ẹni tí ẹ̀rẹ̀ ètò yìí lọ́wọ́ tí ó ń jẹ́ kó rọrùn ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ látọ̀dọ̀ ọ̀gá mi Sheikh Ridwanullah Abolore Ibrahim bẹ̀rẹ̀ tó kárí gbogbo àwọn tó ń jẹ́ kétò yóò lè máa wáyé ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ ọlọ́mọṣàbà dúró tì yín o ọlọ́mọṣàbà dúró tì yín o ọlọ́run mọ́ yẹ̀yìn sà ọlọ́run mọ́ pàdé yín gbogbo tẹ́yìn náà ọ̀rọ̀ kan orí sí ọlọ́run kò ṣòro fún yín bẹ́ẹ̀ gbogbo tẹ́yìn náà ọ̀rọ̀ kan orí sí ọlọ́run kò ṣòro fún yín bẹ́ẹ̀ gbogbo àwọn wa His Excellency Alhaj Sheikh ọ̀gá wa àgbà Abdul Kabir Àṣàfà Àkànfẹ́ ọkọ màmá wa tèmi ní success ọlọ́pọ̀ bọ̀lá náà jẹ́ láíláí ọlọ́pọ̀ ṣàbàgbọ́tì akúmúra ìṣílẹ̀ ilé ńlá tí yóò wáyé pẹ̀lú ogun ọlọ́run ní April 4th ní Ìkòròdú alọ́run Ìkòròdú ọ̀gá alọ́run pẹ̀lú ogun ọlọ́run ọlọ́pọ̀ ṣàbà aṣọ ìdílé láyọ̀ àtàláfíà ọ̀làlà àwọn ọ̀là quwwata illa bákan náà nínú àwọn benefactors wa wọn ní ABK Consultancy Limited ni wọ́n wà ọlọ́gbọ́n padà yín láíláí o májèlé iṣẹ́ náà ó jóná láíláí ọ̀làlà hawla wala quwwata illa billah Allahumma la tad'a lana dhanban illa ghafarta ولا هم إلا فرجته ولا دين إلا قضيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه الأخيار وسلم تسليما كثيرا اللهم نحن عبادك وابن عبادك وابن عمتك ناصية بيدك ماض فيها حكمك عدل فيها قضاءك نسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وهمومنا وأبدل في مكان حزن فهم رحمتك يا أرحم الراحمين ولا حول ولا قوة إلا بالله olùwàjà ó dára ọlọ́run jẹ́ òrọ̀rùn Sheikh Ridwan Abolore Ibrahim olùwàjà ó dára ọlọ́run jẹ́ òrọ̀rùn ṣètò ní ayé wà ní rọrùn olùwàjà ó dára àmín olùwàjà ó dára ọlọ́run jẹ́ òrọ̀rùn Alájà Muslima Balógun olùwàjà ó dára ọlọ́run jẹ́ òrọ̀rùn ṣètò ní ayé wà ní rọrùn olùwàjà ó dára àmín kò ní bàjẹ́ fún wa àmín kò ní dàrú fún wa àmín kò ní dojúrú fún wa àmín kò ní bàjẹ́ fún wa àmín ṣètò ní ayé wà ní rọrùn olùwàjà ó dára àmín olùwàjà ó dára ọlọ́run jẹ́ òrọ̀rùn olùwàjà ó dára ọlọ́run jẹ́ òrọ̀rùn ṣètò lé ayé wà ní rọrùn olùwàjà ó dára àmín ṣètò lé ayé wà ní rọrùn olùwàjà ó dára àmín ṣètò lé ayé mi ní rọrùn olùwàjà ó dára àmín ṣètò lé ayé wà ní rọrùn olùwàjà ó dára
àmín. Ṣètò ilé ayé wa ní rọrùn, Olúwa jẹ́ ó dára, àmín. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Àmín, àmín, àmín.